لكن عمدو لقد عبد يا ذا الجود والفضل والعلا تبارك تؤتي من تشاء وتمنع تبارك تؤتي من تشاء وتمنع ọ̀jọ̀gbọ́n ká lọ́wọ́ títóbi ọlọ́run ọba nínú ọlẹ́ tí ṣe bó ṣe wù fẹ́ rú ẹlòmíì gbogbo téèyàn á fi dé èèyàn láyé lónìí ọkẹ́kọ̀ọ́ ó níyànjú ó ní bíbí ọlọ́run sì ní pèlè asọ́rọ̀ òun náà máa sọ pé wáyé mi á wò pé kí lèèyàn fi lẹ́tọ̀ọ́ sí tèmi ọ̀kan wọ́n náà ń bọ́ sí àrùwọ̀ náà ni. لقد عبد يا ذا الجود والفضل والعلا تؤتي من تشاء وتمنع تبارك تؤتي من تشاء وتمنع ọlọ́pẹ́ fọlọ́ ọlọ́wọ́ ọba òun ni yá. هذا الجود ọlọ́rẹ̀ ta tí búyàn wọ́n tọ́lọ̀ ń bá fẹ́ sànú yẹn jọ́ mi kódà kìí fẹ́ sí pé ọ̀rẹ́ ló ní oṣù ọlọ́run kò tí mọ̀nà tí ó gbàjẹ́ ọmọdé tí ó gbàjẹ́ ẹni tí ó sì tó nǹkan ní ọwà kóòtù bó ṣe wù tó ṣe náà nù. àkàlẹ̀ àbùdù yà sálẹ̀ júùdì nígbà wù ní ìta lọ́rẹ́ والفضل والعلا ọba ni ọba lọ́rẹ̀ ta àlìfọ́dìlù ọba ọ̀làtọ́mi والعلا ọba lọ́lọ́wọ́ ọba تبارك تؤتي من تشاء وتمنع. mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ti kò kọ̀fẹ́ nìkan ṣoṣo ata lọ́rẹ̀ yóò dà lọ́lá yóò sì tún ní ọ̀gá nílẹ̀ yìí. ó ní mímọ́ àlọ́ ọmọ ọba àwọn تبارك تؤتي من تشاء وتمنع. تؤتي من تشاء ọba tí fẹ́ni tó bá wù wọ́n tẹ̀wọ́ láwọn ọmọ ọba yóò sì kọ̀fẹ́ ni tó wù pé nǹkan fún ọ náà ni. tí a bá wá wo rẹ̀ tọ́ wá bára rẹ̀ ní ẹni ọlọ́run fún ọ̀dà kó dúpẹ́ ìwé yẹn pọ̀ láyé o. ọ̀dà kó dúpẹ́ àánú lórí gbà o. ìyẹn pọ̀ láyé. بنعمة ربي ọ̀dà rọ̀bẹ̀ náà. لا بما كسبت يدي ولا بتراثي إنني متشكر لا بتراثي إنني متشكر. oyè tá a jẹ lónìí ọ̀gá oyè tá a jẹ lónìí bàbá àdínì máa mú fún bàbá àdínì ẹ wá síbi àyè wá ń bì. لقد يعبد ẹ mú fún bàbá wá síbẹ̀. لقد يعبد يا ذا الجود والفضل والعلا ayé àwọn àgbàlá. تبارك تؤتي من تشاء وتمنع. تبارك تؤتي من تشاء وتمنع. بنعمة ربي لا بما كسبت يدي. buwaidi nìyà àbá akálọ́wọ́ rẹ̀ ibi ọlọ́run gbé sí àyè tó gbé sí ọwọ́ àwò yí pé àyè yìí ó níbi ni mọ́. بنعمة ربي لا بما كسبت يدي. oníbẹ̀rẹ̀ àrí ọlọ́run لا بما كسبت يدي. àrí ọlọ́run lórí mi ni lábì máa كسبت يدي. kìí ṣe pé téèyàn á ṣiṣẹ́ gbà ní iṣẹ́ kò ń ṣe débẹ̀ ìmáàmù àgbáyé ò lè sọ pé sẹ́lẹ̀ ń ṣe débi eléyìí. ولا بتراثي إنني متشكر. tọ́lá kìí tún ṣogún ogún kọ́. ọ̀gá máa sáré odò káàdì ní síra wọn sí ìmáàmù àgbáyé ní mẹ́mẹ́ gẹ́mọ́ sí adó odò sẹ́ káàdì ní síra wọn.
ọjọ́ra wọn àbí ìbá fi ọlọ́run tí kò ní ẹ̀sìn dáadé ẹran tí ṣe bọ́ bá ti fẹ́ lórí ẹ̀mú pé bí ìsá ṣe ṣe ọ̀nù látòdìdí ọ̀hún ni tí ọ̀bọ̀ wá ṣe tọ́lọ̀ ń fẹ́ ṣe ọmọ yóò jò tó ti rọ̀ sílẹ̀ fà mú ọyọ wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ máàmù náà kó wùdà àwọn ẹ̀ ó ti lọ. èyí láti ọ́bí lábì máa bàtàbà àti ẹ̀dí wàlábì ìṣòro sí iná ní ìwọ̀n tàṣà gèrò. wàlábì ìṣòro sí iná ní ìwọ̀n tàṣà gèrò. wọ́n ní lábì máa bàtàbà àti ẹ̀dí kìí ṣe pé iṣẹ́ téèyàn ṣe láyé bá pé ṣe téèyàn sọ pé òun fẹ́ sọ pé òun mọ̀ ṣe ni lọ́jọ́ pẹ́ni tó bá gbọ́dù láyé ní máa ń sọ yí pé ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ àyè ìyànjú ọ̀tọ̀ àyè kọ́nà wọn ká máa sí ọ̀tọ̀ nígbà òun ṣe wọ́ pọ̀ tó sọ́nà tí gbà ní. tọ́lá pé títí tẹ́lẹ̀ yẹn a máa fọwọ́ ẹ̀ sọ́yà ní pé kò gbọ́dọ̀ má dà fún mi mo ṣiṣẹ́ láàbì máa bá sábà tí ẹjọ́ kọ́kọ́ sọ pé òun ṣiṣẹ́ láyé mi tó polú tí ó kọjá padà sọ́dọ̀ ọlọ́run òun wò yí pé ìmọ̀ tóun ní lọ́sọ̀ òun dá tóun dá kọ́lá ní máa sọ yẹn Kárúnà lọ́kọ́kọ́ wí bẹ́ẹ̀ láyé tí wọ́n ti wá sí fún yí pé. làdẹ́kọ̀ ìlànà aláyọ̀ ìbùlùbàrì ìlànà ọlọ́run ní Kárúnà yẹn. ẹni tó ní Mùsá. Kárúnà yẹn inú ìjọ Mùsá lọ́wọ́. bàbá dà lẹ́yìn. àgbàdo wọn lórí o. máa bí dáhùn mi náà ní kùnú sí máa ń nà máa fà tí àwọn olùtẹnu bínú sí bá ti ó lè wà. àwọn ọlọ́run ló ti wá ọlọ́run ni mo kó nǹkan ti Kárúnà ìdí mo kó tì kìí ṣèràn kan nínú ọ̀rọ̀ mina dùkúnúùs yàgò kánsù nìyẹn. ọ̀rọ̀ ń bẹ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ Kárúnà. máa ń nà máa fà tí àwọn olùtẹnu bínú sí bá ti ó lè wà. ọ̀tọ́ lágbára dépò pé kọ́kọ́rọ́ séfù rẹ̀ èèyàn kò lè dá gbé mọ́ àwọn tó jẹ́ àti àwọn lágbára ni wọ́n ń gbé. ìsìnkú làwọn bọ́ wù ládàbọ̀. sọ fún Kárúnà ìgbà tó ti dé ọlá ti dé torí nǹkan mẹ́ta máa ń síyàn wí. bí màá bá pọ̀ jù kí fẹ́ sọ̀yàn nù tó bá ti sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ lọ́hùn tówó bá pọ̀ jù kí fẹ́ sọ̀yàn nù tó bá sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ lọ́hùn tágbára bá dé tó owó ààrẹ tí ẹ kàn rọ́ lógìgì èmi náà ní gọ́fúnà èmi ní pírẹsidẹ́ǹtì èmi ní mínísítà èmi ni mo dé àìjì gbogbo kò téèyàn dé láyé ipò tó wòrà rẹ tó wá fìlì ara rẹ tó bá sọ̀rọ̀ rẹ pọ̀ mọ́ lọ́hùn yóò wà mọ̀ ìyá ìkọ̀rá owó ti dé Kánò wọ́n yá ìkọ̀rá wọn ní. ìsìnkú ọlọ́wọ̀n fẹ́rẹ̀ tí máa yá ìkọ̀rá. wọ́n mú tẹ́kì sí máa àtàkàlà òdára ilẹ̀ àkírà. ọ̀bàdà fún ọtọ́lọ́ ń ṣe fún ọ yìí ìkẹ́ni ń já sí ìtọ́lọ́ ń ṣe fún ọ yìí òrè ní ń já sí ìtọ́lọ́ ń ṣe fún ọ yìí dáadáa ni wọ́n á fi ìtọ́lọ́ ń ṣe fún ọ yìí nù tó fọ́ fi rọrùn. wàlá dáńtànà sí bàtà mi nà dúníyà. ẹni òkú gbogbo rẹ̀ wá mú gbàgbé nípa rẹ̀ láyé o. wàá sí kàmá àṣànà lọ́rùn ilé ìga. láì kò ṣe dáadáa sọ́lọ́ gẹ́gẹ́ bó tó ṣe dáadáa sí ọ. wàlá dábùdí bàtà ìnà mi lárùdì. gbogbo tọ́lọ̀ máa fọ lágbára má fi ṣèbàjẹ́ lórí ilé ọlọ́wọ́. akọ́nìkọ́ra ìgbà tí ọmọ dá ọlọ́wọ́ ẹ má sọ̀rọ̀ àǹfọ̀ wò. ìnàmá òtítù aláìní mi ní bí. olùwọ́gbọ́ tẹ́ ẹ bí mo ṣe pọ̀ tó yìí ìmọ̀ mi ni mo yẹ kó jọ. wọ́n máa ó bí wọ́n ṣe máa sọ ó kàdé yìí ni. àròjà bọ̀ á. ọlọ́run nínú kù wọ́tà wọ́n lágbára jù wọ́n Kárúnà lọ. wàá kí sàrùjà bọ̀ á. wọ́n kówó jọ jù wọ́n Kárúnà lọ. wàlá yóò ṣe é lọ àzúnú bí mojúmojìrì múna. àpárí àmójúkò ńlá kò sẹ́ni tó lè wá pé kí ló dé báwo ló ṣe ṣe pẹ̀lú àwọn tọ́ọ̀gì. fàkàràjà aláàbò bí ibi ìsìnà tí. ọ̀dà rẹ̀ ní àtúwẹ̀ lọ́dì náà bẹ́ẹ̀. qala alladhina yuriduna al-hayata ad-dunya ya laita lana mithla ma utiya Qarun innahu lazu hazzin azim. aláìní mi ni mo fẹ́ lò. òtítù ẹni tó
bá jẹ́ fọ́nfọ́ra yóò wá rò pé ọgbọ́n dà kankan ọgbọ́n dà kankan ọgbọ́n tó fẹ́ dá àwọn kan wọ́n ti ń dọ́gbọ́n kó tó bí ọ. agbára ọ̀dà kankan ṣé wọ́n máa kan lákọ̀ọ́sẹ́ ọmọ kan ní ìwọ tíṣà pọ̀ tó sì kánkó nígbà tó ń kọ́ ọmọ kan lọ kọ́ńsẹ́tọ̀ ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ káàkiri kọ́ lọ oúnjẹ wá.